Táyé Kẹ́hìndé mi ẹ ò sọ̀pọ̀ ọdún láyé. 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 Táyé lolú èjì rẹ̀ o. Èjì wọ̀rọ̀. Aláìsokùn títí lórí ìgbàgbọ́ ti ẹ̀mí lórí ìyeyè ògbórí ìyeyè ṣe bí ọba ọmọ ni. Wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá tó bẹ́ẹ̀ dùgbà láǹjà lọ́mọ ni. Èjì rẹ̀ òyìn là ẹ̀dùn jọ bí ọba ọmọ. Ọ̀kan ń bá bí èjì ló yálé tọ̀ mí wá. Ọbẹ̀ kìsì bẹ́kẹ́sẹ́ tó bẹ́ sílé alákìsà tó sálákìsà dó nígbà sọ ọmọ ni. Kìmí kí n bẹ̀rẹ̀ lé o. Sìmí kí n padà lẹ́yìn rẹ̀. Èjìdé mi o. Gbàbílà ọmọ owó adáralẹ́gbẹ́ ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ̀n tó rán Táyé lolú pé kó lọ Táyé wò kó sì lè mọ bó ṣe ń lọ ni. Táyé lolú Èjìdé èjì tó rẹ́ ará àsokùn téńté lórí ewéjì lórí ọ̀gọ́mọ̀ ògbórí ọ̀gọ́mọ̀ ṣe bí ọba. Ọmọ ní lójú mi mo kì í mo bá yín relé o. Ọmọ aláyọ̀ ńlé ọ̀rẹ́ alákìsà iyè kan aláṣọ ogun ní pókí ìrù ní tiẹ̀mí. Lọ́jọ́ èjì rẹ̀ ti dáyé èjì rẹ̀ ò jalè rí. Ejò olóko ni wọ́n ti yàgbàdo fàrà ní tiwọn. Ẹ̀dùn ògbórí igi rétérété o. Ọ̀kín ọba ọmọ tí ṣeré orí igi. Èjì wọ̀rọ̀ jẹ́ ń bá ẹ̀rẹ́ lé o. Ó tọ́ ọmọ tí ṣeré lẹ́lẹ̀ ní. Olóko wà níbi ẹ̀dùn kó má gbé gbàdúrà àmọ́dún o. Torí bẹ́ẹ̀dùn bá tó lóko yóò yàgbàdo. Táyé lolú èjì rẹ̀ Abíáyọ̀ Abíolúko ọmọ Kẹ́hìndé Abíáyọ̀ Abíolúko. Èyí ò wá ní jẹ́sẹ̀ mọ́ ẹ ó sọ̀pọ̀ ọdún láyé nínú ọlá ńlá owó rẹpẹtẹ ìfọ̀kànbalẹ̀ àìkú àtàlàáfíà tí í ṣe baálé ọ̀rọ̀ ni mo ń wí o. Èjì rẹ̀ ò yí là ọmọ ẹ̀dùn gbálánjà o. Ẹ̀dùn owó ọmọ owó ọkọ owó. Èjì rẹ̀ olójo epo ẹ̀wà oyin ìrèké ni wọ́n fi ń ṣe sàárà àbèjì torí dídùn ní toyin. Ayé yín alóyin o arójú o. Èyí ò ní jẹ́ kàn ayọ̀ yín láyé. Ẹ ti wáyé náà ẹ ó dirú ẹ ó dìgbà pẹ̀lú ọ̀rọ̀ aláìlópin lọ́lẹ̀ Elédùà lókè. Èmi Òtítọ́lọ́yẹ àti Adélóyìn à ń kí yín pé happy birthday.